in while Nigerian government took her to the hospital where she was delivered of twins. He was shown his twins' health alongside his wife, who were handed to his parents, saying that the government has done a good job. It was gathered that while meeting the representatives of the hostages, President Muhammadu Buhari said the military had shelved the option of force in rescuing the remaining hostages. The Kwara State Police Command has recovered 4 corpses from the scene of the clash between members of the Oodua People's Congress and Fulani people in Ajase-Epo, Irepodun local government area of Kwara State. The police, in a statement issued by the spokesperson of the command, Ajayi Okasami, the clash was as a result of misunderstanding between members of the OPC and the cattle dealers in Kara Market, Ajase-Epo. The statement further indicated that scores of people from both sides of the OPC and the Fulani cattle dealers, as well as passers-by, were injured. According to the police, the crisis erupted when one of the cattle being led across the Ilorin-Omaran highway by a Fulani herdsman broke the side mirror of one of the vehicles in the OPC convoy, who were returning from Osun Osogbo Festival in Osun State. The police said the misunderstanding led to an argument which eventually escalated into exchange of gunfire on the side of both the OPC and the cattle dealers in the market. Meanwhile, the spokesperson of the command said normalcy had returned to the area, while policemen were also stationed at the scene to prevent further breakdown of law and order. The Miyetti Allah has said Benue State Governor Samuel Ortom will face justice for violating the rights of Fulani herders in the state. The National Secretary General of the Fulani Socio-Cultural Group, Mr. Saleh Al-Hassan, also said Miyetti Allah had approached the International Criminal Court of Justice, Hague, to file a suit against Ortom for seizing over 25,000 cows belonging to members of the group and detaining over 4,000 herders. It was learned that Governor Ortom secured the conviction of over 4,000 Fulani herders besieging the state after inaugurating the state community volunteer guards. The governor explained that the government seized over 25,000 cows, released some of the cows to the owners who paid fines, and acted according to the law by auctioning the cattle of those who did not pay to ensure the protection of the lands by the state government. The Nigerian Security and Civil Defense Corps have begun peacekeeping and conflict resolution training for personnel of the agency as a proactive step towards finding new ways of mitigating civilian harm in conflict situations. Commandant-General of the Corps, Dr. Ahmed Audi, said the training was necessitated by prevailing security challenges facing the country and to also train personnel on the agency's response towards civilians in times of emergency. In a communique signed by the Public Relations Officer of the Corps, Olushola Odumosu, in Abuja, the crisis management is under the mandate of the Corps, and part of it is the protection of the civilian populace during the period of emergency. And now to sports. 7-time Ballon d'Or winner Lionel Messi has paid a high price for an underwhelming first season with Paris Saint-Germain when he was left off the 30-strong list for this year's coveted football award. Messi, who won the title last year, had been an ever-present among the nominations since 2006 and a regular feature in the top 3 since 2007, with the exception of 2018. However, Messi, aged 35, has missed out on the 2022 award following a switch from Barcelona to the French capital. A change in the format has also worked against the Argentine superstar, with the Ballon d'Or no longer acknowledging the best player over a calendar year. It was gathered that after leaving Barcelona in the summer of 2021, Messi was unable to stamp his genius on a PSG team desperate for a Champions League title. Meanwhile, La Liga giants Barcelona have celebrated the Nigerian female footballer Asisat Oshoala and other players who were nominated for the 2022 Ballon d'Or award. Lucy Bronze, who was runner-up in 2019, is one of the 3 members of England's Euro-winning squad to be shortlisted for the Women's Award. And on the foreign scene, at least 11 people have been killed in a shooting following a family dispute in the city of Centije in Montenegro.
According to officials, a single gunman shot dead 3 members of the same family before shooting at passers-by. A prosecutor, Ms. Andrijana Nastic, told journalists that a mother and her 2 children who were staying in the shooter's house were killed, and the attack finally ended when the 34-year-old gunman was shot dead by a civilian. After killing 3 members of the same family who were staying at his house, the gunman left the property and fatally shot 7 local residents using the same hunting rifle. Ms. Nastic said it was not clear what prompted the suspect to commit such a heinous act, on which occasion he himself was deprived of his life, but another 6 people are currently being treated in hospital. Meanwhile, Prime Minister Dritan Abazovic said the government was declaring 3 days of mourning following the tragedy, inviting all citizens of Montenegro to be with the families of the innocent victims. And that ends the evening news on OSBC TV. Do join us at 7 for the major report. Good evening.
ẹ kú ìrọ̀lẹ́ àsìkò pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀ ìròyìn ìrọ̀lẹ́ òun làwọn wà fún yín ọ̀làwùmí ọ̀làníyì lórúkọ mi. agbáríjọ àwọn oníbàárà iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ lábẹ́ ẹgbẹ́ wọn lórílẹ̀‐èdè nàìjíríà ti pinnu láti tako ìdá 5 nínú 100 táwọn iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí fẹ́ máa yọ lórí wọn gẹ́gẹ́ bí owó orí. gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, owó orí náà tí wọ́n fẹ́ máa yọ lórí àtẹ̀jíṣẹ́ látòrí ẹ̀rọ ìpè ìyún dátà àtàwọn ìlànà míì tí wọ́n lè lò láti lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun tí yóò tó pakó ìṣòro tí wọ́n ń kojú. olórí ẹgbẹ́ náà Adéolú Ògúnbànjọ ló sọ èyí di mímọ̀ fáwọn oníròyìn lásìkò tó ń fèsì sí àsùn tí iléeṣẹ́ fẹ́tò náà àti ààtò fi kàn pé mínísítà fọ́rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí àti ètò ọrọ̀ ajé nílànà ẹ̀rọ ayélujára ọ̀gbẹ́ni Isa Pàtàmì mọ̀ nípa àfikún owó orí ìdá 5 nínú 100 tí wọ́n bá lo àwọn ìlànà tí iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bá gbé jáde. nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí, iléeṣẹ́ ètò ìṣúná sọ pé mínísítà fẹ́tò ìbáraẹnisọ̀rọ̀ gan ló mọ́rọ̀ ìdá 5 náà lọ́kùnkúndùn. nítorí náà kò sí òótọ́ ọlọ́kan nínú ìròyìn tó gbòde kan pé wọ́n ń gbèrò láti tọwọ́ bọ ẹ̀rọ àwọn iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ ni. Comrade Waheed Lawal ti ṣàpèjúwe ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí ajagun fẹ̀yìntì Ibrahim Babangida sọ lórí ipò tí ilẹ̀ yìí wà gẹ́gẹ́ bí àwáwí lásán. nítorí bójú àkàtà abálẹ̀ òkun sẹ́nu àdìrẹ ló yẹ ká ti gbọ́ pẹ̀lú àlàyé pé ìṣòro torílẹ̀-èdè yìí kojú pàápàá jùlọ bó ṣe fagilé ìdìbò ààrẹ orílẹ̀-èdè yìí tó lọ nírọwọ́rọsẹ̀ tó jẹ́ ti olóyè Moshood Abiola tó ti jáwé olúborí kò ṣẹ̀yìn ajagunfẹ̀yìntì náà. Comrade Waheed Lawal sọ èyí di mímọ̀ lásìkò tó ń bóníròyìn iléeṣẹ́ yìí fọ̀rọ̀wérọ̀ ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ ti iléeṣẹ́ yìí tamọ̀ sí Saturday Morning Trade. Comrade Lawal tó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ta kété sóhunkóhun tó bá lè dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè yìí àtèyí tó bá lè pàkún ètò ìṣèjọba tiwantiwa. ó sọ̀rọ̀ síwájú sí i. orílẹ̀-èdè Nàìjíríà tòní Babangida sọ pé orílẹ̀-èdè tó ń gbìyànjú láti di orílẹ̀-èdè oníṣọ̀kan ni, ṣùgbọ́n Yorùbá ní àjàlá ta ń nà ìwọ náà nù. Babangida yìí náà lo ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro tí Nàìjíríà ní tàfi débi tá a dé lónìí, torí pé a ti ní àǹfààní kan lọ́dún 1993 tí gbogbo ọmọ Nàìjíríà Haúsá, Ìgbò, Yorùbá tí wọ́n panu pọ̀ dìbò fún MKO Abiola gẹ́gẹ́ bí ààrẹ wọn. Babangida fagilé ìbò yìí ni. ìfagilé ìbò yìí ó ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro tí Nàìjíríà ní dòní. ìṣòro yìí o tó bá yẹ kó Babangida ti gbà kábíọ́lá ó sì jọba gbà náà ni. Abiola ó lè rí ṣe dáadáa o, ó sì lè má rí ṣe náà, ṣùgbọ́n nítorí pé àpanupọ̀ ọmọ Nàìjíríà ló yàn, inú ọmọ Nàìjíríà ìbádùn láti tún wá ọ̀nà àbáyọ míì. Garba Shehu ti fi léde pé gbogbo ìgbìyànjú ìjọba àpapọ̀ láti dóòlà àwọn tó ṣákù lákàtà àwọn jàǹdùkú tó ṣe ìkọlù sí ọkọ̀ ojú irin Kaduna sí Àbújá lọ́jọ́ 28 oṣù kẹta ọdún tá a wà yìí ló sì ń já sí pàbó. Malam Garba Shehu ni kò sí ẹnì kankan tó lè sọ pé ìjọba ò gbé ìgbésẹ̀ nítorí pé adìẹ ìjọba ń làágùn àmọ́ ìyẹ́ ni ò jẹ́ káwọn aráàlú mọ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ náà wá fi kún rẹ̀ pé adarí àwọn onísùnmọ̀mí yìí òun ló kọ̀ jálẹ̀ láti yọ̀ǹda àwọn tó wà lákàtà rẹ̀ láì wo bí ìjọba ṣe ti dáhùn sí ìbéèrè rẹ̀. tí àrígbámú ìròyìn sì fi yé ni pé níbi ìpàdé kan tí ààrẹ Muhammadu Buhari ṣe pẹ̀lú àwọn ológun láti lè lọ dóòlà àwọn èèyàn yìí ni wọ́n ti sọ àwọn ìgbésẹ̀ tó rọ̀ mọ́ àti dóòlà àwọn èèyàn náà pẹ̀lú bó ṣe ní pé wọ́n nílò ìtọ́ni tó gúnrégé. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti fi léde pé ó ti di èèyàn 4 tí wọ́n rí òkú rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ láàrin ikọ̀ Oòduà People's Congress àti àwọn Fúlàní darandaran ní Àjàṣẹ́ẹ̀pọ̀ oníjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara. àtẹ̀jáde tagbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ọ̀gbẹ́ni Àjàyí Òkèsanmi fi síta ló tọ́ka sí pé àìgbọ́ra ẹni yé ọ̀hún ló wáyé láàrin ikọ̀ méjèèjì lágbègbè ọjà Kárà lájàṣẹ́ẹ̀pọ̀ tí ó sì dá làásìgbò sílẹ̀. àtẹ̀jáde náà fi kún pé àwọn ọmọ ẹgbẹ́ OPC àti àwọn Fúlàní tó ń ta màálù tó fi mọ́ àwọn tó ń kọjá lágbègbè yìí ló fara gbá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. gẹ́gẹ́ bá àtẹ̀jáde náà ṣe wí, ohun tó ṣokùnfà làásìgbò ọ̀hún ni bí ọ̀kan lára màálù tí wọ́n ń dà lọ lójú ọ̀nà mọ́rọ̀sẹ̀ Ìlọrin sí Òmù-àrán
ṣe fọ́ gíláàsì ọkọ̀ àwọn OPC tó ń bọ̀ láti bí ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tí àgbọ̀ra-ẹni-yé sì bẹ́ sílẹ̀ lórí èyí kó tó di wípé ọ̀rọ̀ di bóòlọ́ọ̀yà láàrin ikọ̀ OPC àtàwọn tó ń ta màálùú náà. Gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn ọlọ́pàá náà ṣe wí, àlàáfíà ti padà ságbègbè yìí lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá kó àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ ságbègbè náà láti lè lọ mójútó bí ètò ààbò yóò ṣe túbọ̀ rò tó táwọn èèyàn yóò sì tẹ̀lé ìlànà òfin. Wáyé o, ikọ̀ Mẹ́tíálà ti sọ pé gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom yóò fojú winá òfin fún bó ṣe jẹ́ èlò àwọn Fúlàní darandaran ní bó ṣe tẹ ẹ̀tọ́ àwọn Fúlàní darandaran lójúmọ́lẹ̀ nípìnlẹ̀ náà. Akọ̀wé àgbà ikọ̀ Mẹ́tíálà ọ̀gbẹ́ni Saliu Alhassan tún fi kún pé ikọ̀ náà ti gba ilé ẹjọ́ tó wà fọ́rọ̀ ìwà ọ̀daràn lágbàáyé lọ láti fi pẹjọ́ tako Ortom fún bí ó ṣe gbẹ́sẹ̀ lé 25,000 màálù tó jẹ́ ti àwọn ikọ̀ náà tó sì tún ju ó lé ní 4,000 àwọn darandaran sáhàmọ́ lẹ́yìn tí gómìnà Ortom ṣèkìlọ̀ fún ikọ̀ lẹ́yìn tí gómìnà Ortom ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò nípínlẹ̀ náà ló ti gbé ìgbésẹ̀ pé kí wọ́n fi kélé òfin gbé àwọn Fúlàní bíi 400 ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ ti gbẹ́sẹ̀ lé 25,000 màálù tí ó sì yọ̀ǹda díẹ̀ nínú àwọn màálù náà fáwọn tó ní wọ́n lẹ́yìn tí wọ́n san owó ìtanràn tó sì ta àwọn màálù tí wọ́n san owó ìtanràn náà ní gbàǹjo nítorí nǹkan tó fi sọ ní láti máa dáàbò bo ìpínlẹ̀ tí wọ́n wà. Àjọ ààbò ara ẹni láàbòlú ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ nípa ìgbẹ́jọ́ àlàáfíà àtọ̀nà láti máa yanjú aáwọ̀ fáwọn òṣìṣẹ́ àjọ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àkìn láti fi wọ́nà àbáyọ sí bí àwọn aráàlú ṣe máa ń kọlura wọn lásìkò èdè àìyedè. Ọ̀gá àgbà àjọ náà lórílẹ̀‐èdè yìí ọ̀mọ̀wé Ahmed Audu sọ pé ìdánilẹ́kọ̀ọ́ náà ṣe pàtàkì látàrí ọ̀kanòjọ̀kan ìpèníjà tórílẹ̀‐èdè yìí ń kojú lórí ẹ̀ka ètò ààbò rẹ̀ àti ọ̀nà láti tètè máa kàn sáwọn aráàlú lásìkò tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ṣẹ̀. Nínú ìfẹnukò lálùkòrò àjọ náà Olúṣọlá Odùmọ̀ṣù fi síta l'Àbújá ló sì ṣàlàyé pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe pàtàkì fáwọn òṣìṣẹ́ àjọ náà gẹ́gẹ́ bí ọ̀nà láti máa fi dáàbò bo àwọn aráàlú lásìkò tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ṣẹ̀ náà. Ìgbà àkọ́kọ́ rèé torúkọ Lionel Messi tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà 7 ọ̀tọ̀ọ̀tọ̀ kò ní sí nínú orúkọ àwọn agbábọ́ọ̀lù ọgbọ̀n àkọ́kọ́ tó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ náà lọ́dún yìí látọdún 2006. Messi ló gba àmì ẹ̀yẹ ọ̀hún lọ́dún tó kọjá lẹ́tẹ̀ni ọdún 36 sì pàdánù ààyè rẹ̀ níbi àmì ẹ̀yẹ Ballon d'Or náà lẹ́yìn tó kúrò nínú ikọ̀ Barcelona lọ sínú ikọ̀ ti PSG. Pẹ̀lú bí orúkọ Messi kò ṣe sí níbi àwọn orúkọ ọ̀hún ló ṣe àfihàn pé kò sí lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ lọ́dún yìí. Ẹ̀wẹ̀ agbábọ́ọ̀lù lóbìnrin fún ikọ̀ Super Falcons tó tún fi bọ́ọ̀lù ṣiṣẹ́ ajé nínú ikọ̀ Barcelona Femini Azeezat Oshoala náà wà lára àwọn orúkọ tí àjọ tó mójútó àmì ẹ̀yẹ Ballon d'Or kéde pé ó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ ọ̀hún pẹ̀lú Lucy Bronze tó gbà á lọ́dún tó kọjá àti 3 lára àwọn agbábọ́ọ̀lù tó gba ife ẹ̀yẹ rírò forílẹ̀-èdè England. Nílẹ̀ òkèèrè ó kéré tán èèyàn 11 ló ti dágbére fáyé níbi ìbọn tó ró lákọlákọ lásìkò èdè àìyedè tó wáyé lólùlù Sẹ̀tìnì ní Montenegro. Gẹ́gẹ́ báwọn aláṣẹ ilẹ̀ náà ṣe wí, àgbébọn kan ṣoṣo ló gbẹ̀mí èèyàn 3 nínú ìdílé kan kó tó tún yìnbọn mọ́ àwọn èrò tó ń kọjá. Arábìnrin Andrijana Natiti sọ fáwọn oníròyìn pé ìyá lọ́mọ kan àtọmọ rẹ̀ 2 wà lára àwọn tó dágbére fáyé, àmọ́ nígbẹ̀yìn láràlú kan padà yìnbọn mọ́ agbébọn ẹni ọdún 26 náà lẹ́yìn tó gbẹ̀mí èèyàn 3 nínú ìdílé kan tí wọ́n ń gbé nínú ilé wọn. Agbébọn náà fi dúkìá rẹ̀ sílẹ̀ tó sì tún yìnbọn máwọn aráàlú 5 míì. Arábìnrin Natiti ṣàlàyé pé kò sẹ́ni tó tì mọ ohun tó ṣokùnfà ìpànìyàn náà níbi tí èèyàn 6 ti wà nílé ìwòsàn fún ìtọ́jú. Wàyí o, olóòtú ìjọba ilẹ̀ náà Dritan Abazohi sọ pé ìjọba ti kéde ọjọ́ 3 láti fi ṣèdárò ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ náà tó sì ránṣẹ́ pé àwọn èèyàn Montenegro pé
kí wọ́n wà pẹ̀lú ẹbí àwọn aláìṣẹ̀ tó dágbére fáyé náà. èyí ló pe ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. ẹ darapọ̀ mọ́ aláago 8:00 alẹ́ nígbà táwọn mú àpéjọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà ẹ kú kalẹ̀. Look at the brightness. Some people ayé máa lò lọ́wọ́ ṣùgbọ́n a ní fọkàn balẹ̀ o a lè máa nílé lórí o òrèǹté lóde kọ̀ǹpléènì o ẹ bá mi kí òrèǹté o ṣáálà tó máa òrèǹté o.